rescue them, to protect them, preserve them, and deliver them from destructions. Thank you because your children are preserved. They are saved from all the calamities storming the world. They are the call out from the world. They are in the world, but they are not of the world. And so, all the calamities chastising the world, we never get to them. But at the same time, they have to listen to your voice anywhere they are. And here again we gather for this wonderful Bible study. We know that you've been using it to uphold your children, to strengthen them, to encourage them, to revive them, to heal them, to deliver them, to whet their appetites, to reawaken them for heaven. Lord, we thank you for what you've been doing through your word. Accept our thanks in Jesus' name. Amen. We are here again. We want to listen to you. Pray that you that understands individuals' state of mind and lives, you will now divide your words rightly and make it to be fitting into individual situations, so that all the listeners, all that pay attention to it, will rejoice, will be visited, will be saved, will be healed, will be delivered, will be rescued. Let it be so, O Lord, in Jesus' name. Amen. And thank you for your ministers you've been using. Pray that you strengthen him the more tonight, in Jesus' name. Amen. Let your word heal. Amen. Let your word save. Amen. Let your word deliver. Amen. Let your word comfort. Amen. Let your word elevate. Amen. Let your word make us to move forward. Let your word weaken our spirits. Amen. Let your word encourage us. Amen. Let your word bring more anointing to us. Amen. Thank you, Father, because you will do so. Hallelujah. For in Jesus Christ's name we pray. Amen. You specially welcome to another Bible study this week. We appreciate your attention to us. Anywhere you are, listening to us, fixing your interests in the Bible study. We pray that the Lord of heaven will uphold all his children and bring more souls into his kingdom in Jesus' name. Amen. We want to listen to the Bible study again. But before then, we want to receive message from the choir presentation. Don't forget that this presentation of Bible study is from the Gospel Church of the Living God, as usual. And the man of God ministering is Pastor P.B. Oweye. But before his ministration this evening, the choir will give us a rendition. And we pray that the Lord will bless you through the song in Jesus' name. In Jesus Christ's name I pray.
More love to thee, O Christ, more love to thee. Hear thou that burning, open deep in. Give thou thy melody, more love, O Christ, to thee, more love to thee, more love to thee. One second giant praise for peace and rest. Now the Lord sing, give what is best. Please, oh my precious King, more love, O Christ, to thee, more love to thee, more love to thee. Give thou secret things, give thou things, that do right thing, O God, your me. Pray ye agony, give thou secret things, give thou things, give thou things. Let all I am immortal. Living in ye wali, wali one. Pray naturally, give thou secret things, give thou things, give thou things. Àpáta ayérayé a fi ọlá àti ògo fún orúkọ mímọ́ yín. Rock of ages, we give glory and honor unto your name. À ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ kà wá yẹ pé ká ṣe wà níbí láti máa jọ́sìn. We thank you for counting us worthy to be to this side of eternity to worship you. Bí gbogbo ìjọ ò ráyè péjọ sọ́nà kan. Particularly now that the church is in diaspora. Ohun tó ń jẹ́ ìjọ inú ènìyàn lẹ̀mí mímọ́ ń gbé. The church basically first the Holy Ghost living in man. Ṣé bí ìwọ bàbá ló lo èdè? You, God our Father, uses a Nínú language Jòhánù orí 4. in John chapter 4. Oníwákàtí ń bọ̀. At the time comes Olóde tán. very soon Tí àwọn olùsìn tòótọ́. that the faithful Yóò servant máa sin baba nínú ẹ̀mí. they worship God in the Àti spirit nínú òtítọ́. and in truth. Pé kì í ṣe lórí òkè yìí.
It's no more Lórí a òkè mountain or the other one, níbí lọ́hùn níbí or lọ́hùn. here or there. Ìmúṣẹ tó ti ń ṣe nínú ìjọ rẹ nígbà tó ti gòkè lọ sórí ìtẹ́ tó ti dẹ̀mí mọ́ lórí ìjọ. The fulfillment started when you pour the Holy Ghost on the church after your ascension. Bí ò bá yé wa tẹ́lẹ̀ ó ń yé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. If we didn't understand it before, we are getting the understanding better Torí now. ìjọsìn ti di ìjọsìn inú ẹ̀mí. Because worship now has become spiritual and individualized. Gbogbo ilé ìpéjọpọ̀ ìjọ wà nínú ilé, ìjọ wà nínú ọkàn. That the meeting places have been closed down. The church is now at home and in individual Ayọ̀ wa souls. nìyẹn, adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Thank you for this, O Lord. Lálẹ́ yìí a tún farabalẹ̀ a fẹ́ bá yín pàdé. We want to encounter you in a special way tonight. Gbogbo àwọn olùgbọ́ wa All our listeners, nínú ilé at home, lọ́nà jíjìnrere far and lálẹ́ near. jẹ́ ká bá ọ pàdé. Encounter us in Jesus' name. Kí ìpinnu ayébáyé rẹ kó ṣẹ mọ́ wa lára. That your eternal plan will be fulfilled in our Ní lives. orúkọ ńlá Jésù ni mo gba àdúrà. In Jesus Christ's name I pray. The outline to this Bible study for those of you that are listening to us far away, you will get copies latest by tomorrow on our website, gclgng.com. If you print just Gospel Church of the Living God, it will give you. You will also get it, say by tomorrow, on our church Facebook page. So you can get there, download and print out. So you can get copies. All the previous ones that you have probably missed, you will get them on our website too. Àkórí ẹ̀kọ́ wa lẹ́yìn lábẹ́ ẹ̀kọ́ lórí òkè Olífì. Our topic for tonight under the Olivet Discourse. Kíkójọpọ̀ Ísírẹ́lì lẹ́ẹ̀kan sí. The regathering of Israel once more. Kí eléyìí yé wa. For us to understand it. Ẹ jẹ́ ká ka Mátíù orí kẹrìnlélógún tí à ń kà á lọ. Let's look at Matthew chapter 24. Kí a gbé láti ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n dé 29 to 31. Lójú kan náà, lẹ́yìn ìpọ́njú ọjọ́ wọn nì, lé oòrùn yóò ṣókùn. Immediately after the tribulation of those days, the sun will be darkened, Òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. and the moon will not shed its light, Àwọn ìràwọ̀ yóò sì ti ojú ọ̀run já sílẹ̀. and the stars will fall from the sky, Agbára ojú ọ̀run lè ó sì mì tìtì. and the powers of the heavens will be shaken. Nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò sì fi ara hàn lé ọ̀run. Then the sign of the Son of Man will appear in the sky, Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú. and then all the tribes of the earth will mourn, Wọ́n sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. and they will see the Son of Man coming on the clouds of heaven with power and great glory in brilliancy and splendor. Ẹgbẹ́dé 31. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn tí òun ipò ńlá. And he will send out his angels with a loud trumpet call, Wọ́n sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ. and they will gather his elect, his chosen ones, from the four winds, even from one end of the universe to the other. Láti ìkangun ọ̀run kan lọ dé ìkangun kejì. Ẹ ṣe ìpadàbọ̀ Jésù olùgbàlà sórí ilẹ̀ ayé láti wá fìdí ìjọba múlẹ̀ là ń kà yìí. The coming of the Lord Jesus Christ into the world to establish his government or kingdom is what we're reading. A ti wo ìpọ́njú ńlá tó máa dé bá ayé. We've looked at the great tribulation that will come upon the world. Eléyìí tó dẹ̀ dé tán báyìí. Very imminent. Lẹ́yìn ìpọ́njú yẹn.
After the great tribulation, ọmọ ènìyàn yóò farahàn. the Son of Man will be revealed. Láti fi òpin sí ìjọba ọkùnrin ẹ̀ṣẹ̀ tó máa ṣàkóso ayé tọ́lọ́run máa pọ́n lójú á pọ́n ìjọba ẹ̀ lójú. To put a terminal end to the government of the man of sin, whose government God himself will attack and Ìmúrasílẹ̀ afflict. ìjọba òun ló ń lọ lọ́wọ́. There is a preparatory reflections of the government everywhere in the world. Ó ń lọ lọ́wọ́ ó dẹ̀ ń yá kánkán. In fact, with the accelerative tempo. Kódà tí ò bá ṣe pé olùgbàlà ní ètò If it were not that Jesus has a very special pé plan, òun yan ìjọ òun sí ìpọ́njú, that he has never appointed his church to wrath, pé wọ́n á mú wa la gbogbo nǹkan tó máa dé bá ayé já. that will sail us through all the turbulence of Gbogbo the ẹni tó world. wà lórí ilẹ̀ ayé báyìí ni a ti fẹ́ kó wọnú ìjọba aṣòdì tán. Almost everybody in this world has technically been lured into the government of Antichrist. Ẹ má gbàgbé, forget. ó ti di abúlé kékeré. The whole world has become a global village. Ó ti di abúlé kékeré. It has been reduced to a village Ní gbogbo wa báyìí technologically. gbogbo àgbáyé ló ní wà láti mọ́lé lórí ikọ́. You Àti see, ẹni the tó whole world is technically confined because of coughing and virus. So gbogbo wa pátápátá ni a ti gbé àwòrán wa, ìka wa, gbogbo ẹ̀ la ti gbé wọnú ayélujára. All our identities have been technically, our fingerprints and pictures have been entered into internet. Bí gbogbo ayé bá wá yọ̀ǹda ìjọba wọn, àwọn alágbára ayé tán bá yọ̀ǹda ìjọba wọn, alágbára mẹ́wàá tó máa lágbára kẹ́yìn láyé, tán bá wá yọ̀ǹda ìjọba wọn fún ìwo kékeré tó máa ṣe àkóso ayé, tán bá yọ̀ǹda. If the whole world, particularly the eventual 10 world superpower, will surrender their powers and their government to the small horn that will emerge, Tí í ṣe ẹni tí Bíbélì pè ní ẹranko ìkẹyìn. which is what the Bible calls the last beast. Ẹni tí nínú májẹ̀mú tuntun tí bàbá wa Paul pè ní ẹni tí ń ṣòdì, aṣòdì. Which our Paul the Apostle called Antichrist. Á rọrùn gidigidi fún láti máa darí ayé lọ́wọ́lọ́wọ́. It will be easier for him to rule the world. Ẹ rí i pé ayélujára òun ni gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi fi ń gbọ́ mi báyìí. Because of internet, that's what makes it easier for you, my listeners, far and near, to Ẹ̀kọ́ listen tí to mò ń me. ṣe lọ́wọ́ ẹ báyìí kò síbi tí ẹ rí lórí Instagram, Facebook, YouTube, ẹ rí anywhere lẹ́tí lè rí. This lecture could be captured under the YouTube, the Instagram, and the Facebook, Kódà, everywhere. tí a bá ń lo Skype, tí a bá ń lo Zoom, ẹnìkan á kó gbogbo ayé sínú ìpàdé, á kó wọn sínú ìpàdé tá a máa wò wọ́n báyìí gbogbo tó ń ṣe inú yàrá yẹn á mọ́nítọ̀ yín á máa ṣèpàdé pẹ̀lú yín. If we use a Zoom tech now, an individual will monitor all our affairs privately exhibited. So kò nira fẹ́nìkan láti darí ayé mọ́. Therefore, it is not difficult for an individual to rule the world. And wọ́n ń gbé kúrò ní generation kẹrin báyìí ó ń lọ sí generation karùn-ún tí gbogbo ayé wa ń kùn pé àwọn onígbàgbọ́ wa ń kùn ṣe aṣòdì ti dé ní generation karùn-ún là ń lọ ẹ fọkàn balẹ̀ ẹ má jẹ́ kẹ́rù kò Jésù ní ẹ má jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Technology is moving from the fourth generation to fifth generation now. Some Christians are being troubled. Believe you what I'm saying? Bàbá wa Paul tí ẹ Bible kìlọ̀ says, fún ọ ní kí ẹ don't má allow your jẹ́ heart to be ní troubled. èrí àti àlá àti ìran àti lẹ́tà ẹ má jẹ́ kó dẹ́rù bà yín. Whether by letter, Ọlọ́run by ní ìlànà. revelation, by angels, by preachers, by whatever, you should not be threatened Kí là ń or wí ni pé ìpadàbọ̀ Jésù láti wá ṣèjọba lórí ilẹ̀ ayé ó ti súnmọ́ létán. the second coming of the Lord Jesus to rule in this world is imminent. Àdúrà gbogbo ẹ̀yin olùgbọ́ mi ni pé Olúwa yóò kà yín yẹ. My prayer is that God will count you worthy. Ìdí ẹ̀kọ́ yìí ni pé ẹ jẹ́ kí n kí yín pé ẹ kú ìmúra sílẹ̀.
In fact, the purpose of this lecture is to somehow greet you. Torí bẹ́ẹ̀ la ń gbẹ́kọ̀ọ́ lọ. Bọ́dún bá máa parí ẹ̀kọ́ alẹ́ báyìí, màá bọ́ sí apáyà bí tí Jésù gan ti sọ pé kẹ́ máa múra alẹ́, máa múra alẹ́, máa múra alẹ́. After this ọjọ́ ayọ̀ wa ni. we will enter into another level of where Jesus is instructing us to be prepared. If Christians hear that Jesus is about to come, they should be happy. If you are afraid, then something is wrong. Because that means you have tentacles, you have properties. That's the day of our redemption. Jesus is coming in the àwọn tó fẹ́ yóò fọlọ́ pàdé rẹ̀ ọjọ́ ayọ̀ ayọ̀dá wọn yóò pàdé Olúwa ní sámà gbogbo akẹ́lù wàásù wà níbẹ̀ àwọn lọ́wọ́ àníyàn. Ọjọ́ ìdáǹdè wa ni. Ohun tí a jókòó tì láyé nìyẹn pé kí bàbá wa dé. That's what we are after. Ó gbà wá lọ́wọ́ àwọn ẹranko tó ń jọba lé wa lórí. He delivered us from all this peace he ruled over us. Kódà ìdí tí a fi gbé Jòhánù ṣerékùtù Pátímò nìyẹn. That was why John was find himself in the island of Patmos. Wọ́n ní kó kí wá láyà. To console us. Láti wá tù wá lára. That is coming to console us. Gbogbo tẹ́ bá ń là kọjá lónìí. Whatever you are passing through, the Lord is coming. Ara àwọn ìnira tí yóò yẹ kó bá wa tó ń bá ayé tí yóò yẹ kó bá wa torí pé àtẹ̀wánú ayé ni coronavirus tó ń jà lọ́wọ́. A part of sharing of the problems of the world is this corona. Even though we are not victims or patients, but then the circumstances have bent us by force. Ẹ fọkàn balẹ̀ gbogbo Kìrìsìtẹ́nì tó bá ti rí gbàlà. But all Christians born again should be at peace. Pé bàbá mi ò ní kó wọn kú ọ̀nù ayé. Jesus prayed that, Father, I am not praying that you should take them away from the world, but preserve them from all evil. Àdúrà lórí àlùfáà nìyẹn. That is the prayer of the high priest. Ṣé ló fún èlé wa lórí? He blessed us. So ibi ò ní bá yín láyé. So no evil shall befall us. Ẹ gbàgbé ibi ò ní bá yín láyé. Forget about it. No evil shall befall you. Ẹ̀kọ́ tí mò ń ṣe lọ lọ́jọ́ Sunday ìgbà tí mo bá bọ́ sí apá kejì ẹ̀. Kódà mo kàwé ọmọ arákùnrin kan ó kọ̀wé yẹn ní máàṣì wọ́n publish ẹ̀ mo rà ní Saturday. I bought it online anyway. It's not. I bought a particular book online on Saturday. Coronavirus and Christ. The title is Coronavirus and Christ. Mi ò tí ì kà tán mo glance through. I have not finished reading it. I only went through. O ti kẹsẹ̀ mi. Ó kẹsẹ̀ mi kò ń lẹ̀. But the introduction was very, very fascinating and impressive. Ó kẹsẹ̀ mi kò ń lẹ̀. N tó dẹ̀ fi bẹ̀rẹ̀, ó fi testimony ara ẹ̀ bẹ̀rẹ̀. He started with his own testimony. Tí mi ò ní sọ lálẹ́ yìí màmá sọ lọ́jọ́ mi. Ṣùgbọ́n kókó kan tó fi bẹ̀rẹ̀. Thessalonica kìíní orí karùn-ún ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá. 1 Thessalonians chapter 5 verse 9 to 10. Ó ní wàhálà kan tó rò pé ṣe lòun máa kú. Ó lọ́lọ́run sọ fún mi pé kì í ṣe ìbínú rèé o, òun ò bínú o. So èdè tó wá ń pèsè wa létí pé Ọlọ́run ò bínú sí wa báyìí o. He was telling us that God is not angry with us now. Ọlọ́run ò bínú sí wa báyìí rárá. God is not angry at all with us. Ẹ̀ka Thessalonica kìíní orí karùn-ún. Ọlọ́run náà wá. Yes. Iná. Ó sọ ọmọ aráàlú ẹ̀ lédè ara ẹ̀ pé òun Ọlọ́run ò bínú o pé this is not my wrath. I am not at wrath with you at all. Ṣùgbọ́n sí àti ní ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ìgbàlà tó wà lọ́kàn mi. Ẹ ti tán. For God has not appointed us to wrath. He did not select us to condemn us, but that we might obtain the salvation through our Lord Jesus Christ the Messiah. Kò tí ì tán, ó kéde méjì kan bẹ́ẹ̀. Tí ó kú fún wa. Ó dá ìfọ̀rọ̀ pé bí a bá jí tàbí bí a bá sùn. Ìyẹn ni pé bí ẹnikẹ́ni bá kú sínú wàhálà yìí tàbí a wà láàyè pé ká máa bá ń gbé ẹ̀ka tó. Kí a lè jùmọ̀ wà pẹ̀lú rẹ̀. Àtàwọn tó bá kòrónà lọ àtàwọn tí a ti lọ níbí ń tó wà lọ́kọ̀ Ọlọ́run ni pé ká jùmọ̀ ṣe ké ni o.
Whether we are alive or our own time has come to go. Coincidentally with the time of Corona. God's purpose is for us to abide with Him forever. God is not angry with us. Ibi tó gbẹ́kọ̀ọ́ ibi tó ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ṣùgbọ́n nǹkan tó kẹ́kọ̀ọ́ yẹn lórí ni gan-an ibi tó gbẹ́kọ̀ọ́ yẹn lórí ni pé dúró lórí àpáta. The lecture was based on stand on the rock. Dúró lórí àpáta. Stand on the rock. Àpáta ni kò dúró sí. Stand on the rock. Ibi tó kọ̀wé ẹ̀ lórí nìyẹn mi ò tí ì ráyè ká tán. Ṣùgbọ́n kí ni mò ń mú jáde ni wípé. What am I bringing out? N tó fẹ́ kẹ́sẹ̀ mi kúrò ni pé Ọlọ́run o mo máa ń tẹnumọ́ fún ẹ̀yin ọmọ Ọlọ́run pé mo lọ́lọ́run ò ṣe sí wa. God is not angry with us. Ọlọ́run fẹ́ ká wà pẹ̀lú. God wants us to be with Him. Ká wà pẹ̀lú. To be with Him. So má jẹ́ kọ́kẹ́ ẹ dàrú. Don't let your heart be troubled. Bẹ́ẹ̀ tí ẹ mọ̀ tó kú nínú kòrólà yìí tó bá ti lè gbà Maybe you know someone that is died during this time. If he has accepted Jesus, he has gone to rest. Ọkàn yín ti sinmi nínú Jésù olùgbàlà. Your soul has rested in Christ Jesus. Àwọn ọmọ mi dẹ̀ ti kọ́ lórin bí jù bá ń jà ayé. And if there is làwọn dájú ara bá ní ayé ara òní ni mímú mọ̀lẹ́ níwájú Olúwa ẹ̀kọ́ ayọ̀ àti rẹ́lí ibi oníláwí ní àwa ní. Kó kẹ́fọ́ kan balẹ̀. Be at peace. Ọlọ́run ò bá wa jà. God is not angry with us. N tó wà lọ́kàn Ọlọ́run ní ìgbà. Salvation is in the heart of God. Bí a ṣe wà lọ́dọ̀ ẹ̀ títí. How we will be with Him forever. Lọ́dọ̀ Sunday mo sọ mu ní. On Sunday, I said dórí ìtẹ́. that we come to the throne. Kó wa dórí ìtẹ́ báyìí nínú ẹ̀. Brought us to the throne spiritually. He will bring us to the throne. To be forever with Him. So ẹnikẹ́ni ọkàn wa máa dùn pé kípe bá tiẹ̀ dún báyìí déédéé ilé yá. We should be ready and prepared for departure. Ẹ̀yin onígbàgbọ́ ẹ̀sán kankan nù láyé. You believers do not lose anything in the world. I don't know what you want to become in the world. We are delayed here to get more souls for God. So, ó súnmọ́lé o. It is at hand. Nítorí náà, therefore, lẹ́yìn ìgbà tí Jésù bá ti farahàn. After the appearance of Jesus, the whole world, they will suffer at Armageddon war. It will be a sad and sorrowful day. Remember that the rapture would have happened before Jesus' second coming. The verse we want to look into verse 31. Verse 31 of Matthew 24 has nothing, is not synonymous to the rapture. They are basically for the people of Israel. The next week, by the special grace of God, we see warning to the church, to the apostles, to believers. When you look at the word saints, there, you understand it. If I take you to Paul, in Romans chapter 11, verse 1. Romans 11. Yes. I asked them. Ọlọ́run ha ta àwọn ènìyàn rẹ̀ nù bí? Has God totally rejected and disowned his people? Kí a má rí. Of course not. Nítorí Ísírẹ́lì lé mi pẹ̀lú. Why? I myself am an Israelite. Láti inú irú ọmọ Ábúráhámù. A descendant of Abraham. Bí ẹ̀yà Bẹ́ńjámínì. A member of the tribe of Benjamin. Ọlọ́run kò ta àwọn ènìyàn rẹ̀ nù tí ó ti mọ̀ tẹ́lẹ̀. No, God has not rejected and disowned his people whose destiny he has marked out and appointed and foreknown from the beginning. Tàbí ẹ̀yin kò mọ̀ bí ìwé mímọ́ ti wí ní ti Èlíjà. Do you not know what the scripture says of Elijah? Bí ó ti ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run sí Ísírẹ́lì wípé. How he pleads with God against Israel. Olúwa, wọ́n ti pa àwọn wòlíì rẹ̀. Lord, they have killed your prophets. Tẹ́ bá wo dẹ́dẹ́ kẹfà tó ń sọ pé tó bá jẹ́ nípa orí ọ̀fẹ́ ni orí ọ̀fẹ́ ni Ọlọ́run tó ń pè ní orí kẹsàn-án lẹ́ẹ̀kọ́ yẹn ti bẹ̀rẹ̀ wá. The lecture started from chapter 9. Nígbà tó tiẹ̀ ń pàtàn
when he was pé giving ní ti àyànfẹ́ history and Jacob ni mo analysis fẹ́ràn that Esau ni mo kórìíra. as pertaining to elect, I chosen So, Jacob gẹ́gẹ́ bí- instead of Esau. gẹ́gẹ́ bí yíyàn According to Israẹli ni a yàn election. nítorí Abraham. Israel was elected because of Abraham. fún Ọlọ́run ò ta wọ́n nù. They were not eternally rejected. wọ́n gba àánú gbogbo wàhálà kọjá. They passed through ẹ̀rí severe bẹ́ẹ̀ ó ní sufferings. ìpè àti yíyàn Ọlọ́run. Because Ọlọ́run ò yí an ọkàn padà election lórí of rẹ̀. God is without variableness, is kò without yí ọkàn changing. padà God lórí never rẹ̀. so changes. èdè àyànfẹ́ níbẹ̀ yẹn kì í ṣe àyànfẹ́ ìjọ. àyànfẹ́ nítorí àwọn bàbá. The word- lórí májẹ̀mú pẹ̀lú The Abraham. word saint there is not referring to the Elect, not even saint, the word elect. elect there is not referring to the church. It's not referring to the Gentile church. Thank It's you very referring much. to the people So, of Israel bàtà bá ń ka Bíbélì because lálẹ́ of ìlà Abraham. Bíbélì ti sọ̀rọ̀ tipẹ́ The Bible has forewarned láti ọ̀dọ̀ bàbá Mósè. from Moses fóun máa kó wọn jọ ní gbogbo orígun mẹ́rin níbi tá a bá tún that wọn we ká sí. gather them from all the four ẹ corners jẹ́ kí n of the bẹ̀rẹ̀ lọ́dọ̀ world. rẹ̀ Deuteronomy chapter 30 verses 1 to 5. In Deuteronomy orí 30, ọgbọ̀n ẹsẹ̀ ìkẹta 3 to 5. sí ìkarùn-ún. orí ọgbọ̀n ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. nígbà náà ni Olúwa Ọlọ́run yóò yí oko ẹrú rẹ Then the Lord your God will restore your fortunes yóò sì fún ọ and have compassion upon you. ẹni bẹ́ẹ̀ yẹn. yóò And yí we oko gather ẹrú you rẹ again. padà. yóò ṣàánú fún ọ. yóò kó ọjọ́ pọ̀ ní gbogbo orílẹ̀-èdè ibi tí a tú ọ ká sí. And will gather you again from all the nations where he has scattered you. ẹni rẹ pín ọ̀run. Even if any of your dispersed are in the uttermost parts of the ẹ heavens. fi èdè yẹn wé 31 pé ìpẹ̀ òkun ọ̀run á pè wọ́n láti ìpẹ̀kun ọ̀run bí tá a bá kó wọn lọ láti ibẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ yóò kó ọ jọ. yóò kó ọjọ́. From there, the Lord your God will gather you, and from there will he láti bring ibẹ̀ ni you. yóò sì mú ọ wá. ó ti yé wa bẹ́ẹ̀ yẹn so nǹkan méjì ló sopọ̀ mẹ́kọ̀ọ́ alẹ́ yìí. Two things are attached to tonight's lecture. eléyìí tí a pè ní ìkójọpọ̀ Ísírẹ́lì. The regathering of Israel. kí mi kọ́ á tún wá sọ pé ìgbàlà Ísírẹ́lì. This or the salvation of Israel. eléyìí tí Bíbélì pè nínú ìwé Sakaraya ní òjò àrọ̀kúrò pátápátá tí Ísírẹ́lì máa ní. Which in the book of Zechariah was termed the latter rain. Thank you very much. Ọlọ́run máa yí padà sí Ísírẹ́lì. God will turn again to Israel. Ẹ gbé Bíbélì tí ẹ ń kà nínú Róòmù orí 11 yẹn ẹ gbé láti verse 26 kàkà díẹ̀. Romans chapter 11 verse 26. Ọlọ́run máa padà rí wọn. That Ọlọ́run God máa will padà gbà wọ́n là. revisit Israel. Yes, Bíbélì lẹ́yìn. Ṣẹ́ẹ̀rì bẹ́ẹ̀ And yẹn. so all Israel will be saved. As it is written, the deliverer will come from Zion. Inú ìwé Ọbadáyà la He ti will kọ̀ yẹ banish pé the darkness from lórí Jacob. òkè Síónì ní olùgbàlà á ti máa dìde jáde wá. In Obadiah, the Bible says, a deliverer shall come from Mount Zion. Ẹ má jẹ́ kí n digress torí ẹ̀kọ́ ìgbà digress máa digress mọ́ mi o. Bẹ́ẹ̀ máa pàpà máa digress díẹ̀díẹ̀. Mo rántí ìgbà tá a lọ sí Jerusalem. Adórí òkè Síónì yẹn. When we go to Jerusalem, Wọ́n ní nítorí náà. we go to Mount Zion. Wọ́n ní ká jẹ́ ká wá ṣe deliverance fáwọn tó bá ní pé bí gangan náà ti gbọ́dọ̀ máa ṣe deliverance kì í That ṣe nǹkan tí deliverance must be done on Mount Zion. Àwọn tó bá ti lẹ́mìí èṣù kan máa jáde lórí òkè Síónì That everybody should come out for deliverance. Rọra bọ́ sẹ́gbẹ̀ẹ́. That was not actually what the Bible is saying. Ẹgbẹ́ ni mo bọ́ sí mi ò ní I wá máa stood aside. lórí Bíbélì níbẹ̀ yẹn láti wá máa ṣe deliverance fáwọn ẹlẹ́mìí èṣù. N bá ti ń ṣẹ̀kọ́ níbi ẹ̀mí èṣù ń jáde. If I give lecture, demons Ìgbàlà jump lọ́lọ́run out. túmọ̀ sí kí ni mo lọ́lọ́run sọ. Kí ni Salvation. mo lọ́lọ́run sọ. Salvation. Ìgbàlà. Ọmọ mi kan ló ń jẹ́rìí níjọ́sí níbi tí mo ti ń ṣe ìsọjí. Mo ń ṣe ìsọjí ní Ìdáṣà. We are doing open air service at Idasa. Ẹlẹ́mìí èṣù ni mi ò kó lọ́kọ̀ ọ̀run. I didn't know he has an Ẹ̀kọ́ là ń invisible ṣe tí husband. ẹ̀kọ́ bá láyà. The lecture Ọ̀rọ̀ touched yẹn ló her. gbé lọ lé. He took that home. Nígbà tó ojoojúmọ́ lọ́kọ ẹ máa ó lọ́kọ láyé ṣùgbọ́n ó lọ́kọ tó máa ń fún títa létí bí dànù. The invisible husband is always there.
ṣùgbọ́n nígbà tí attending ẹ̀kọ́ to bá her. But when she had the bẹ́ẹ̀ ni lecture, ẹ̀kọ́ yẹn ló fi sọ̀rọ̀ jáde nínú tó grown láti inú. the lecture became whole in ọkọ her, ọ̀run yẹn through dìde which ó gbárí mọ́rin. he spoke to ẹ̀ẹ́ta the sílẹ̀ demon, orí ẹ̀jẹ̀ nílẹ̀ ilé láàárọ̀ and ọjọ́ the kejì. demon went out. orí ẹ̀jẹ̀ ní ọjọ́ kejì tẹ́jẹ̀ tààlẹ̀. The demon went away. ó ní láti ọjọ́ yẹn ó lóun rẹ́ mi èsì tó ń yọ̀ ọ́n lẹ́nu. Only from that day she was delivered. so kì í ṣe orí Jerusalem ní deliverance wà. It was not the physical Jerusalem there. ètò ìgbàlà tí a máa ṣe fún Ísírẹ́lì ni wọ́n ń sọ níbẹ̀ yẹn. It was salvation of Israel that was mo not sọ eléyìí prophesied torí here. ọ̀pọ̀lọpọ̀ yín máa lórí ọ̀fẹ́ ẹ lè ní opportunity láti travel lọ sí Israel. I'm saying this because many of you might have privileges of ẹ má going jẹ́ there. kó gbó sí yín lápò. Don't be entangled with wọ́n á kó yín lọ sí religious. Gànà ibi tán ti ní kẹ́ máa tenets. ti àdúrà bọ̀ Ìgànná. They will take you to the wall ẹ má where sọ̀rọ̀ your yín prayer lápò request travel will be yẹn kọ̀ọ̀fẹ́ lọ mọ gbogbo put. kẹ́ mọ̀ lúlọ ni o kẹ́ mọ gbogbo ibi tí ẹ kẹ́ mọ̀ ni o kì is í ṣe just ilé àdúrà part of tourism. kì í ṣe ilẹ̀ mímọ́. It's not even a holy place. It's part of tourism. so olùgbàlà yóò jáde láti Ísírẹ́lì ni wọ́n ń sọ The níbí. deliverer will come from ẹ Israel. má gbàgbé òkè Síónì nínú ẹ̀mí la wà báyìí. We are on Bíbélì lẹ́ ń kà. spiritual Mount Zion ìṣẹ̀lẹ̀ now. àyàbàrà díẹ̀díẹ̀ ẹ máa kà á. èyí sì ni májẹ̀mú mi fún wọn Ẹ̀hẹ́n, nígbà tí èmi ó mú ẹ̀ṣẹ̀ wọn kúrò ẹ̀hẹ́n. nípasẹ̀ ìrere ọ̀tá ni wọ́n nítorí lónìí yín. Ísírẹ́lì jẹ́ ọ̀tá ìrere. Today, Israel as a nation, à ń bọ̀ they lórí are ẹ̀ enemies of the lórí kí gospel. lè mú ẹ ngbẹ̀bí tá à ń bẹ̀ kọ́ lọ nìyẹn nígbà tí mo máa ṣiṣẹ́ yẹn mo máa mú ẹ̀ṣẹ̀ wọn kúrò. By the time God will fulfill this prophecy, He said He will take away their sins. ẹ jẹ́ ká wá mú ẹ̀kọ́ díẹ̀díẹ̀ kó lè yé wa. Number 1 lábẹ́ ẹ̀kọ́ alẹ́ yìí ìkójọpọ̀ Ísírẹ́lì àti ka Matthew 24:31 àti lọ sí Deuteronomy. Ẹ jẹ́ kí n lo àwọn wòlíì bíi méjì mi mẹ́ta kí n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ìwé Àìsáyà 27:12. In Isaiah 27:12. kí n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ lọ́dọ̀ àwọn wòlíì mi. Bàbá That Mósè is yóò sì ṣe ní ọjọ́ náà. And Yes. it shall be in that day Olúwa yóò já èso kúrò ní ibú odò sí ìṣàn Íjíbítì. that the Lord will thresh out his grain from the flood of the river Euphrates A ó sì ṣàyíjọ ní ọ̀kọ̀ọ̀kan. to the brook of Egypt, and you be gathered one by one. Ẹgbẹ́ Ẹ̀yin ọmọ Ísírẹ́lì. a ó ṣàyẹ̀jọ ní kẹ́ni lọ́kọ̀ọ̀kan. Kọ̀ọ̀kan. Be gathered individually. Those who are in wọ́n á já èso Gentile yẹn nations, wọ́n á ká èso wọn He báyìí. will harvest them. Wọ́n á máa wọlé ní And they kànkan. will be attended to Eh, individually. ó ti mi ṣe é bọ̀ díẹ̀díẹ̀ o. He is gradually fulfilling now. Ísírẹ́lì ń wọlé wá ní kànkan. Israelis are Wọ́n ti gathering kó- home, ẹnìkan ò dẹ̀ lè ṣe é lòdì sí. and nobody can Ó contradict it. gbọ́dọ̀ tẹnumọ́ wọ́n ń kójọ They lọ́wọ́lọ́wọ́ are ẹni gathering ṣe. seriously now. Ẹnìkan ò lè ní ká má gbalẹ̀. Nobody can prevent them from expanding Tọ́dún èsì tó kọjá. before the end of last Golan year. Hine tí wọ́n ń gbà ní 6-day war. The Golan Heights they Tọ́ni claimed in Syria ló nílẹ̀. 1967 that they was then owned by the Syrians. Ísírẹ́lì ò gbélẹ̀. Israel didn't surrender the Tọ́wọ́ Golan wọn bá Heights. ti bà ẹni máa gba mi ò dé mọ́. Anything they claim, nobody can retrieve. Kódà wọ́n ti kọ́lé sí gbogbo bẹ̀. They Fún are àwọn tó máa wálé tó ń bọ̀. they built so many houses there for people that So are wọ́n ń coming retí home. àwọn gan ń retí àwọn ń retí olùgbàlà báyìí tó máa dé. They are eagerly expecting their Má gbàgbé savior. o, wọn ò retí Jésù olùgbàlà o. It's not Jesus actually they are Wọ́n expecting, retí but David David. ọba wọn. They are Kí ni mo expecting pè é? David their king. Kódà wọ́n retí èjú ìjọ tó ń retí Jésù. They expect him more than the múra ṣe church gidigidi. expectation of Wọ́n ṣe Jesus. gbogbo pé ọjọ́ ìdáǹdè They wọ́n are máa tó mọ́ pé. preparing that their days of redemption is near. Àwọn Júù gidigidi. The real Wọ́n Jews. retí pé Mèsáyà wọn ń bọ̀. They are expecting Wọ́n dẹ̀ their múra Messiah and they are preparing for it. So a ṣàwọn jọ nìkan. They will gather individually. Jẹ́ kí n lo Ezekiel kí n má fi gbogbo ẹ̀ka Isaiah. Ezekiel 34 kí n yọ bí wòlíì mẹ́ta yàtọ̀ sí bàbá Mósè. Ezekiel 34:13. Bàbá Ezekiel gbogbo wọn ló pariwo kò sẹ́nìkan tí ò ké. Yes. Èmi ó sì mú wọn jáde kúrò nínú àwọn orílẹ̀-èdè. Check, And check. I will bring them out from the people
Èmi ó sì kó wọn jọ láti ilẹ̀ gbogbo. and gather them from the countries, Èmi ó sì mú wọn wá sí ilẹ̀ ara wọn. and will bring them Ṣé to ẹ̀rẹ́ their nìyẹn? own Màá land. mú wọn wá sí kíni wọ́n pé ilẹ̀ ara wọn. Láti 1948 ni wọ́n ti nílẹ̀ ara wọn. From Wọ́n dẹ̀ ń bọ̀ 1948, lé they díẹ̀ started díẹ̀. coming to their own town, Ṣùgbọ́n their nígbà own tí ìsọtẹ́lẹ̀ country. bá máa nímúṣẹ, wọ́n á yà wá. When this prophecy will be Wọ́n á completely kì í ṣe lè fulfilled, tán ṣe ní tèrè èjì the tèrè yìí. entire Israel people of Jews in diaspora, Tán bá kú òní We gbogbo gather àgbáyé home. báyìí kan lọ lé. if they gathered from all Ẹ jẹ́ kí n nations sọ pé home, tí Ísírẹ́lì bá yọwọ́ lọ́rọ̀ ayé báyìí yáwó. if Israel withdraws from the world will Gbogbo àwọn collapse. orílẹ̀-èdè tán wà àti All the China nations ni o, where they are, Israel, Amẹ́ríkà ni o, America, Russia ni o, UK, Africa ni o, kóníkà ni sọ pé Africa. ilé yá pé lónìí for all of àfẹ́ them lọ́wọ́ nínú ètò ayé to mọ́. wave Ayé awo by lọ́jọ́ to the world will collapse. ìbùkún wà lórí wọn. There are blessings Pé wọ́n á upon máa them ga níbi tán bá that dé. they will excel Wọ́n dẹ̀ ń jà anywhere. ṣáá nítorí Abraham. They are highly exalted because Wọ́n of máa padà Abraham. sílé. They will return home. Ẹ máa fọkàn balẹ̀. Please be at peace. Mo bá ti ń ṣẹ̀kọ́ bí eléyìí. When lecture goes on like Tí this, Ọlọ́run bá dúró lórí májẹ̀mú Abraham. if God stand upon the covenant of Tọ́lọ́run Abraham, bẹ́ẹ̀ jókòó ti Abraham. And Tó God- dẹ̀ ń múṣẹ́ dòní. is there fulfilling his covenant on Abraham. Mélòó ni Jésù tó fi ara rẹ̀ rúbọ. How much more Jesus that offered himself? Tó fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ. He Tó offered fẹ̀mí ara rẹ̀ dín ikú. he used his Kò sí blood ìkẹ́ to tí Jésù redeem us forí ara from ẹ̀ death. pé tíbi yẹn máa bá ẹyin máa láyé. All that Jesus has born will never repeat itself Òun mo on ṣe máa earth. ń sọ ẹlòmíì lè máa ń gẹ̀ẹ́tì mi. Ìgbàlà tí Jésù mú wá total and final. Total and final. The salvation of Jesus is total and final. Tọ́lọ́run sọ pé ò lè sọ Ísírẹ́lì nù. Kí ni Abraham? And if God says we Torí can Abraham. never cast away Israel Torí because Abraham. of Abraham, Ó tó bọ́ sọ́dọ̀ David. he came to Ó ní David, kẹ́ lọ wo òrùn. Ó ní said, kẹ́ wo go and òṣùpá. look at the Ó sun lóun and ní moon. gbàgbé májẹ̀. He will never forget his covenant with Ẹni David. tó bá ní kí Ísírẹ́lì máa kójọ kété òun máa ṣẹ, ó ní kó òrùn máa yọ. The only person that can stop his covenant from being fulfilled is someone that can stop the movement of the sun and moon. Mélòó Jésù olùgbà. How much more Jesus, Àkọ́bí láti inú the òkú wá. first begotten from the dust, Aláṣẹ gbogbo òpin ayé. the author Ẹni and ìṣáájú àti kẹ́ni. over Ẹni all the ìkẹyìn. powers Ẹni of the tó mọ̀ world. òpin láti The beginning and the Ilẹ̀ end. He Ọlọ́run knows the fúnra end ara from rẹ̀ the beginning. tó God di himself ènìyàn. that becomes man. Tó jẹ́ pé òun tó wá forí gbé ní ibi. That he has come to Ó forí carry gbé our ibi. evil. Ó forí gbé ìdájọ́. He Ó carried forí gbé ikú. judgment. He carried death. Kó lè mú ìyè jáde. That life Kó lè might mú ọ̀tun come. jáde. That newness might come. Ìjọ ẹ ibi ò ní bá mi. Close your eyes and Jésù say, rí no ibi ò ní evil bá shall mi mọ́. befall me. Jesus Ó rí saw ibi ò ní kú. evil. Ó rí He ìdájọ́ mi saw ò ní rú death. He ìdájọ́ saw mọ́. judgment. Such things will Ó never forí cross gbé. my way again. He carried them all. Jésù Olúwa wa. Amen. Tó ẹ̀yin ọmọ náà ẹ fọkàn balẹ̀ o. Please, children of God, be at peace. Tẹ́ bá ti kábílì ẹ̀ máa kàkẹ́ máa rí bọ́lá òun ṣe jókòó ti Abraham. Look at how God stood on his covenant with Ó ní Abraham. Abraham yọ̀ nígbà tó rí ọjọ́ mi. And Jesus said that Abraham rejoiced Ó when ní he kí saw Abraham my tó wà day. ó lé mi nìyí. That before Abraham was, I am. Ọlọ́run á wá gbàgbé ẹ. Should God forget you? Ṣé bóun ló mú májẹ̀mú Abraham jẹ? God Ṣé bóun fulfilled ní the covenant of Abraham. áńgẹ́lì tó ń tọ̀ wọ́n tó ń ṣáájú Remember, wọn? Jesus was the angel that Ṣé bóun ní followed them, áńgẹ́lì yẹn? that saw them Ṣé bóun through ní to the land àpáta? of Ṣé bóun Canaan. ní àpáta He was tó the fọ́ rock lórí ìdù? through which they get Ṣé bóun ló mú water. wọn lá òkun pupa kọjá? He Ṣé helped bóun them ní to àpáta pass tó through tọ̀ wọ́n the lẹ́yìn? Red Sea. Ṣé He bóun was ní the mánà rock tó wọ́n following jẹ ní them. ìdù? He was the manna. He provided Ṣé bóun manna kan for náà them. ni? He is the same person. Àwa di ọjọ́ òní tó ti wá fi ara rẹ̀ rúbọ fẹ́ ṣe Will wa. it come to today that he has offered himself for Àwa us yọwọ́ lọ́rọ̀ ayé rẹ̀. to abandon you? Kò lè gbàgbé. Never. Ẹrù tó rù ò ní rù. What Jesus has done, you will Ẹrù never tó rù bear. ò ní rù mọ́. The Amen. burden Jesus have taken, you will never bear Tó again. ète rẹ̀ ò lè já, májẹ̀mú ẹ̀ ò lè já. His covenant can never be Òun broken. làwọn kọ́ lórí covenant keeping gan. There is No one like you. Jesus, there is no one like you. Hallelujah. I'm gonna keep it going. There is no one like you. Alpha and Omega. Jesus.
àṣeyọrí mò ń sọ He lọ́jọ́ made Abraham to Ọlọ́run succeed. ẹ̀rí òun ni gba búrẹ́dì Say, take bread, gba wáìnì take wine, ètò ẹ̀ṣẹ̀ wàá fi ṣe májẹ̀mú fún wa lónìí. which later transform to our. òfin tẹ́ ẹ bá là kọjá ẹ jànà ẹ délé ògo lórúkọ No Jésù. matter what happens to you, you will get to the kingdom. ó ní èmi kì yóò fi yín sílẹ̀. I will never forsake you ó ní títí màá fi mú ètè mi ṣẹ till I lórí. fulfill all my covenant with you on you. ó dẹ̀ ń mú ṣẹ lọ títí tí. And it continues. mélòó ìgbà tí Jésù wá jíǹde kúrò ní How much more after the resurrection of Jesus? tó jáde sáàrin ìjọ. And he came into the midst ẹgbẹ́ of the èdè rẹ̀ church. mú ó ní àlàáfíà He fún un. said, peace be unto ó ní mo you. tún wí pé àlàáfíà And I fún un. say it again, peace be pé unto bàbá you. ṣe rán mi ni mo ṣe As rán Father yín. has sent me, I have sent mo you. rán yín jáde lọ. I have sent you forth. tí ẹ bá ti ń kéde kíyèsí mo wà pẹ̀lú yín títí dé òpin If you ayé. keep on preaching, behold, I am with you So, ó to wà the end pẹ̀lú of ẹni the tó bá earth. wà. He is with you anywhere you are. ọkàn ẹ balẹ̀. Be at peace. olùgbàlà ni. He is the Savior. olùgbàlà ni. He is the Savior. òun gan ni májẹ̀mú. He is the covenant. òun gan ló ń jẹ́ májẹ̀mú. He is even the òun covenant. gẹ́gẹ́ ló ń jẹ́ májẹ̀mú. Jesus is the covenant. nínú Ẹ̀sáyà 42 ní verse 6 ó ní màá fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. Say, I will use you and make you a òun covenant of gan the ni people. májẹ̀mú. Jesus is the covenant. tó kò lè ṣe ara rẹ̀. Can never deny himself. shout hallelujah. Hallelujah. shout hallelujah. Hallelujah. Ezekiel 37:21 ẹ̀ẹ́dẹ́lẹ́ka yẹn ẹ̀ẹ́dẹ́lẹ́ka ẹ gbìyànjú kẹ́ ẹ lo outline dáadáa àkókò lè jẹ́ kí n ka gbogbo ẹsẹ̀ tó wà I'm not nbẹ̀. able to read all the. ẹbẹ̀ ní the verses 21 there. 37 ibi tí egungun gbígbẹ ti dìde iṣẹ́ nílé egungun gbígbẹ tán sọ níbẹ̀ yẹn iṣẹ́ nílé egungun gbígbẹ tán sọ. Ìwí fún wọn pé. Yes. Say to them, Olúwa Ọlọ́run wí. Yes. says the Lord God, Kíyèsí. behold, Èmi ó mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò láàrin àwọn kèfèrí. I will take the children of Israel lẹ́yìn ìgbà from tó among ń the bá nations. ṣíbojì wọn tó ń ṣíbojì wọn After opening their graves tẹ́gì egungun gbígbẹ dìde and dry mo bones tẹ́rù pé kò lè rise dá up, tó máa dá. àwẹ̀ gba Jésù o please accept the Lord Jesus. egungun tó gbẹ tó túká. A very dry bone. bó bá rí pé tó bá ti lọ́dọ̀ Jésù ó máa dá fún ọ láyé. You get to Jesus, it shall be well with you. èèyàn lóru ọpẹ Ọlọ́run òru ọpẹ. People might think that your end ó has ní màá come, ṣíbojì not wọn. God. Go open their, I will open màá their sọ graves, wọ́n di ọmọ ogun ńlá. and I will make them great ibi tá a bá warriors. ti ọmọ wa jáde níbẹ̀. Anywhere you are confined, God will set you ohun tó ń free. jẹ́ àjíǹde Jésù tó wá ṣe fún wa gan nìyẹn. That was what the resurrection of Jesus òun la ṣe ń came to kéde do. pé kẹgbà Jésù That's gbọ́. why we preach to you bí to àti accept ọmọ Olúwa Jesus. sílẹ̀kùn. So that even if you are in bó o prison, kẹ̀kọ́ wúrà Olúwa God gbé will ọ̀dọ̀ set you níbi tó free. bá If wà. you are demoralized, God will raise you up. òun ló ń jẹ́ àjíǹde àti ìyè. He is the resurrection and life. so o lè bá kòrónà náà. You cannot go with coronavirus. Olúwa bá pè ọ́ pé kó wá sí mi. Except if your departure Oh, the coincides with corona corona period. máa tẹnumọ́ a ò kà wọ́n mọ́ àwọn orílẹ̀-èdè. I am not numbered among the nations. tọ́lọ̀ bá mú yẹn ṣe fún Ísírẹ́lì. If God lábẹ́ fulfill that ẹ̀jẹ̀ in ewúrẹ́ Egypt, under the covenant of goats, tí gbogbo animals, ibi tó ń bórílẹ̀-èdè ò bá wọn. the evil that befell Wọ́n other kọjá láàrin nations wọn. never come their way. wọ́n kó wọn lọ sí Bábílónì. They took them to wọ́n lọ Babylon. gé ní láàrin Bábílónì láì farapa. They emerged victorious. wọ́n ń jọba ní Bábílónì. They ruled in ibi tí Babylon. tó bá dé ó máa ga láyé nínú Anywhere you wọn. get, you will emerge a winner. ó ní màá fà wọ́n jáde ní gbogbo orílẹ̀-èdè. I will use them to ó jẹ́ pé demonstrate ìjọ my àti lọ níbi excellency in kókó all tó délé nations. ìṣẹ̀lẹ̀ tán ni. The church would have gone torí before ìjọ ló mú ayé dúró báyìí. all this. The church tó is bá wá holding the tó bá world. wá kó ayé àti Ísírẹ́lì. If it remain the world and Ísírẹ́lì Israel, lọ́wọ́ ayé rọrùn. if God take the ibi bá àwọn ará support yòókù. of Israel from the world will enter into trouble. bíbí ṣe bá gbogbo àwọn ilẹ̀ Kénáánì tí wọ́n ń pa wọ́n bẹ́ẹ̀ nípa ẹran. bíbí ṣe bá Egypt nígbà tá a yọ Kénáánì lóko Ísírẹ́lì. ní kété tí Ísírẹ́lì jáde ní Egypt dasán. Immediately ó dasán. Israel got out of Egypt, Egypt was destroyed. àwẹ̀ má fara ẹ ṣeré o. Don't play with your life. má gbégbé ẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Don't be careless ó ṣe about your life. pàtàkì nínú ìdílé bàbá àti ìyá ẹ. You are very important in your family. má sọ̀rọ̀ ẹ dẹ́bẹ̀ ètè wọn. Don't become like them who are not born again there. ó wà lára kìkì ẹni tó ń ṣe. Ìdènà. You are among those tó who bá hinder gbégbé ẹ the fún kọ̀lọ̀kọ̀lọ̀ devil. tó bá dẹ̀kan nínú tiwọn. o lè But máa jìyà bẹ́ẹ̀ tí if wọn. you become like them, you become an ordinary ṣùgbọ́n Ọlọ́run person. gbé ọ kalẹ̀ But God has nínú established ìdílé you yẹn. in that family.
ìlú ibi tán bí ọ very important personality. Even in your town, your Very hometown, important personality. you are very much important. Wà á kàn máa ariwo lásán lọ àmọ́ àgbọ̀ tó máa kọjá. Many destructions news will be flying here and there. Ṣé ni ìjà máa fẹ́ dúró àwọn? Storms will be rumbling Kò lè and tumbling dọ́dọ̀ ẹ. on one another, but they will never get to Pọ́ọ̀lù you. nínú ojú omi òkun, omi ariwo lásán. All the storms Kí ni mo pè? against Paul Ariwo lásán. at sea Ariwo never lásán. swallowed him. Very They important. made a lot of noise, but Ó ṣe pàtàkì nínú ẹbí ẹ. you are very important in your family. Tó bá ti wá ń ṣe rẹ̀. Don't ridicule yourself. Don't drag yourself Wọ́n in yí the orí mouth. òkè pẹ̀tẹ́lẹ̀ yìí gbogbo káàkiri tó ti gbà pé Stop wandering here and there. sọ̀rọ̀ ẹ̀ di yẹyẹ. But you. Kí lọ lọ́run jókòó ti sàáyé? God, what do you think God is Bàbá after Paul in ní this world? bí a ṣe màlúù ni Ọlọ́run ṣe kéde. God Paul says, is it ox or cow Ó ló that sọ God is taking pátápátá care of? nítorí ti yín. He said, but Pẹ́ni God tó ń is tilẹ̀ taking kó má care of tilẹ̀ us. He's taking care Ojú of ìjọ us. lọ́lọ́run wò ní God ayé. is looking at the church. Tó ká ẹnìkan wá rò pé òun tilẹ̀kùn mọ́ wa. Nobody see us can coming out. perfectly. The church will never be prisoners. the same after this lockdown because we come. Amen. Lè dà bákan náà, lè wà bákan náà lẹ́yìn ẹ̀rí àtìmọ́lé yìí. bẹ́ẹ̀ ṣe léètì báyìí kán dédé ní ká wá sẹ́kọ̀ọ́ lónìí bẹ́ẹ̀ ẹ̀rí pé wọn ò ní léètì. The way people usually come late before this lódìdí ọ̀sẹ̀ kan this situation, à ní léètì. if we are released today, people will be coming to church lódìdí ọ̀sẹ̀ kan early. bóyá wọn á tún tilẹ̀kùn ẹ jẹ́ kí n tètè lọ. People will be coming to lórí àmọ̀tẹ́ wọn á tún church tilẹ̀kùn. early. ẹ̀rí nígbà tó náà bá parí ohun tó ń ṣe láyé. When God finishes the what church He's doing, will go higher. Amen. the church will ascend. ẹ máa kà á lọ wọn á ṣe Ísírẹ́lì jọ. Israel shall be gathered. Èmi ó sì sà wọ́n jọ níhà gbogbo. bẹ́ẹ̀ni Èmi ó sì mú wọn wá sí ilẹ̀ ó tiwọn. ti tó ẹ máa délé ka yòókù mo kàn fẹ́ kéèyàn wọ̀ yín létí. I just want you to understand that God will bring them. ṣé ẹ rí ibi tí mò ń lọ bẹ̀ gan mo máa bẹ́kọ̀ alẹ́ lọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà nínú ọ̀tá ìwọ wa ni àní fẹnu kàn máa kàn yan ní kéré tí a bá ń sọ pé Ọlọ́run fẹ́ rọ òjò ìkẹyìn òjò ẹ̀mí mímọ́. We talk about the Ísírẹ́lì latter gan rain. la sọ àsọtẹ́lẹ̀ yẹn fún. That latter rain was contextually for Israel. Ísírẹ́lì ni a sọ àsọtẹ́lẹ̀ lẹ́nu Jóẹ́lì lé lórí. That very prophecy was contextually for ẹ Israel. ò pé wọ́n gba ẹ̀mí mímọ́ Ísírẹ́lì ni. That they will receive the Holy Bàbá Ghost. Pọ́ọ̀lù fi èdè kékeré kan Israel. parí ẹ̀ àwa ìjọ Ọlọ́run tí àwa tẹ̀ mọ́lérí lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì Ọlọ́run máa lọ́ wa sínú ètò ni. We were basically, the Gentiles were basically engrafted into God's program. Wọ́n lọ́ wa síbẹ̀ ni. We were engrafted into it. Igi tí a mú wá láti inú igbó ni Paul We pè are wá. wide olive tree. Tí a kàn wá lọ sínú Engrafted into igi òróró ólífì rere. into the good Tí a wá olive pé tree. nínú àrá rẹ̀. To partake of the riches of the So olive. ẹ̀mí mímọ́ tá a rí gbà bí èdè bàbá Paul. The Holy Ghost will receive Hébérù orí kẹfà. in Hebrews À chapter ń 6. tọ́ agbára ayé tí ń bọ̀ wò. We are basically by faith tasting the power of the world to Nǹkan come. tí sẹ́ẹ̀lì máa jẹ nínú ìjọba ẹgbẹ̀rún ọdún nígbà tó ń bá máa rí gbàlà làwa ń jẹ lọ́wọ́lọ́wọ́. The kingdom we're talking about is the millennium. Ẹsẹ̀ ìkarùn-ún sí The power of the millennium to come. Hébérù orí kẹfà ẹsẹ̀ ìkarùn-ún sí ẹsẹ̀ Nítorí àwọn tí a ti là lójú lẹ́ẹ̀kan. Yes. Tí wọ́n sì ti tọ́ ẹ̀bùn ọ̀run wò. Ẹ̀bùn ọ̀run ọ̀hún. Wọ́n sì ti di alábàápẹ́ ẹ̀mí mímọ́. Ẹ̀bùn ọ̀run yẹn là ń fún wa lónìí nígbà tá a bá The rí Holy gbàlà. Ghost is that very heavenly Ẹ̀bùn gift. ọ̀run yẹn ni wọ́n rí gbà lọ́jọ́ They Pentecost. received the Holy Ghost on the day of Pentecost. Ìsọ ènìyàn mẹ́ta lọ́lọ́run fẹ́ fún lẹ́ẹ̀bùn ọ̀run. 3 categories of people Ìkíní, merit the Gbogbo àwọn tí ò ṣe tẹ́lẹ̀ heavenly nípa gift. ti ara. Those who are Gentiles, who are non-Jews, Tí Ọlọ́run in the flesh. sílẹ̀kùn fún wa ní ọjọ́ Pentecost. But God opens door of salvation to us on the day of Ó gbà Pentecost. wá wọlé. We were engrafted, we were accepted. Ìwúkàrà tí a fi yíìsì sí méjì ni a gbé wá ní ọjọ́ Pentecost. The two cakes Thank of you. bread that contain little yeast Thank in you. them. So Day ó of gba Pentecost. kèfèrí àti sẹ́ẹ̀lì ó gbà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. The two stand for the Jews and non-Jews. Àwa fún wa ní ẹ̀bùn ọ̀run.
And a heavenly gift was given to us, àwa da agbára ayé tí ń bọ̀ lé wa lórí. which basically Ẹ parí means ẹ̀. the power of Agbára the ayé world tí to ń bọ̀. come. The Bíbélì. power of the Yes, world to come. yes. Àwọn tó tí ti- wọ́n sì ti tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò Ẹ̀hẹ́n. àti agbára ayé tí ń Èdè bọ̀. mẹ́ta ni ẹ̀bùn ọ̀run. Yes, Graciously tasted the heavenly gift yes, and have become sharers of the Holy Spirit. yes. Agbára ayé tí. The power of And the have world heard to how come. good the word of God is and the mighty powers of the age and world to come. Thank you very much. Àwọn tó tún máa tọ́ ẹ̀bùn yìí wò ìgbà ìpọ́njú ńlá ọ̀kẹ́ méje ó lé ẹgbàájì ènìyàn wọ́n tún máa tọ́ ẹ̀bùn ọ̀run wò wọ́n máa tọ́ agbára ayé tí ń bọ̀ nínú ìpọ́njú. The second section that set Àti of people ogunlọ́gọ̀. that we test it are during the great tribulation after the rapture. That is the 144,000 Láti inú ẹ̀yà Ísírẹ́lì from the tribe of Israel àti àwọn ogunlọ́gọ̀ ní and the gbogbo orílẹ̀-èdè multitude from tó máa gba all Jésù nations nígbà of the yẹn. world Tí a máa that wẹ̀ mọ́ pẹ̀lú will ọ̀dọ̀ accept the Lord àgùntàn. Jesus. They will Àwọn náà walk máa with the tọ́ blood. agbára ayé tí ń They bọ̀. also will taste of the power of the world to come. Ìgbà yẹn ló ní ìkànnì ayẹ̀ṣẹ̀ wàá jẹ níbẹ̀. Then Israel will be the final Ìgbà yẹn ayẹ̀ṣẹ̀ partaker. wàá fún ní ìkan. Then Israel will be given. Ìmúṣẹ àti fún ní ìkan jẹ The yẹn. fulfillment of that for Israel, Tí the ìgbàlá real Ísírẹ́lì owner, tí a ń sọ. for the Ìyẹn ló salvation máa of ṣẹlẹ̀ Israel. nígbà tá a bá kó sẹ́lì padà lọ sí ilé. That will happen when Israel will be gathered from all the nooks and Olúwa ló crannies máa of the kó wọn world. jọ fúnra ara The Lord rẹ̀. will gather them from all Olúwa ló the máa nooks kó wọn jọ. and crannies of the Wọ́n world. kí lè délé tẹ́lẹ̀gbà aṣòdì. They will not gather Wọ́n completely olùgbàlà during the gángan ló máa kó Antichrist. wọn jọ tá a fi wèpè wọn gbogbo But wọn God wálé. himself will blow his trumpet. Ìgbà yẹn náà to máa gather fojú them. rí Jésù ẹni. It is then they will see Ìgbà yẹn náà Jesus máa rí gbàlà. physically. Ẹ jẹ́ kí n bọ́ bẹ̀ They kó will lè be yá wa. saved. Ìgbà yẹn ni à ń pè ní àkókò ìgbàlà Ísírẹ́lì. That it is called the time of the salvation of Ìwé Israel. Sakaraya orí kejìlá mo ti bọ́ sí kókó kẹta mo ti bá àwọn yòókù kù nínú outline wọ́ wa. Orí kejìlá ẹgbẹ́ láti ẹsẹ̀ kẹwàá sí ìkẹrìnlá. Sakaraya orí kejìlá. Èmi ò sì tún ẹ̀mí oore ọ̀fẹ́ àti ẹ̀bẹ̀ sórí ilé Dáfídì àti sórí Jerusalem. Oore ọ̀fẹ́ táwọn arígbà lónìí náà máa rígbà nígbà yẹn They o. will receive a grace in Oore ọ̀fẹ́ tó máa bẹ̀bẹ̀ gbà wá. They will receive Ṣàánú grace to wa. cry for mercy, Máa kà á. for Wọ́n sì máa wò penitence. mí ẹni tí wọ́n ti gún lé ọkọ̀. Ẹgbẹ́ yẹn. Oore ọ̀fẹ́ ìgbàlà tó máa rí bí a ṣe rí Jésù nínú ẹ̀mí lónìí tí a ń rí lónìí tí àwọn katọ́kọ̀ wọn lé tán fẹ́ gbọ́ lójú èmi tó mọ̀ yìí Jésù máa ń lọ sí àwọn ìlú kan àwọn Mùsùlùmí kan mò ń gbọ́ báyìí ó ń lọ sí Indonesia ó ń lọ sí Indonesia tó jẹ́ pé wọ́n ti ṣèṣọ́jú rí dáadáa tọkàn wọn lé jigbijigbi nǹkan tó kàn ń ṣe ni pé àkàndé bẹ̀rẹ̀ á fojú ọwọ́ wọn á fi ṣe orí hàn wọn bẹ́ẹ̀ ni wọ́n sunkún fún gbàlà. Even till today, the grace for penitency that they will repent, that we receive today as church, they also will receive that day. Just like the way Jesus did do today, or does today, by going to even Islamic countries to appear to them, those who are hardened, to convert them. Ẹ rí àwọn ọ̀gọ̀rọ̀ tó máa rí gbàlà ní China lẹ́yìn corona yìí. You will discover that Bí Jésù ṣe máa yá the multitude will be saved in tó máa rí gbàlà. People's Republic of China. Ẹni pé ẹ̀yin tó ń gbọ́ mi yìí tí yé ẹ̀yin ò bá ṣe nínú kí a rí ẹni tí a kàn má gbélúgbà lè gba Jésù. You that are listening to me, Ṣé ló if your fara rẹ̀ hàn wá? understanding is not open, Ṣé you ló cannot fara rẹ̀ accept hàn the wá? Lord Jesus. There must be a revelation in the Spirit. Ìfarahàn Ọlọ́run jẹ́ kí gbogbo The àgbà. revelation of God made us to be saved. Ẹni ara ní Ísírẹ́lì. Israel is Canaan. Ìfarahàn inú ẹ̀mí náà máa dé báwọn àtẹ̀tara àtẹ̀tẹ̀mí nígbà tí mo ń So sọ̀rọ̀. there will be physical and spiritual manifestation. And they will humble themselves. They will humble and cry for mercy. Lord, have mercy. Who forced you to accept Jesus? It's by revelation. Oníkàlùkù yín lórí ìfihàn tẹ̀ẹ̀ké. You cried unto God. You gave your life. I knelt on my knee. Cry. Nobody forced me. Nobody coerced me. Nobody asked me to surrender my charm. Willingly I threw them away. The same thing Israel, when the grace of God falls upon them, they will repent. Yes, you are reading the Bible. Ẹ ti kájá ẹsẹ̀ kẹrìnlá, Sakaraya orí kẹwàá là ń kà. Yes. Ní ọjọ́ náà. Yes.
lé ọ̀fọ̀ ńláńlá yóò wà ní Jerúsálẹ́mù. bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí ọ̀fọ̀ Adadrimoni lé àfonífojì Megidoni. Ilẹ̀ náà yóò ṣọ̀fọ̀. Ìdílé lọ́tọ̀ọ̀tọ̀. Ìdílé Dáfídì lọ́tọ̀. Àti àwọn aya wọn lọ́tọ̀. tí wọ́n lágbára ju tiwa ìbí ẹni ṣọ̀fọ̀ náà ṣe máa ṣọ̀fọ̀ ikú Jésù wọ́n máa regret kó wọ́n pa. They will mourn ó máa mú wọn having orúkọ killed their àgbà. Messiah. It's going to be a national mourning in Israel. ìdílé. Family by family, Ìdílé, individual, oníkálukú á máa ké. family. Olúkálukú á máa ké. A very mighty revival of The repentance. land will mourn, Yes. each clan by itself, with their wives by themselves. bẹ́ẹ̀ni. One clan of the house of David and Iṣẹ́ their ìgbàlá wives, ńlá. and the clan of the house of Nathan and their wives. ẹ̀gbọ́n tí Bẹ́ẹ̀lì wí nígbà tí Paul wá bá ń sọ̀rọ̀ ó ní what leads to repentance godly sorrow leads to repentance. Ìbànújẹ́ ni ìwà bí Thank you very Ọlọ́run much. a máa ṣiṣẹ́ so ìrònúpìwàdà. ìbànújẹ́ yìí ló máa mú yípadà bá wọn. This very Godly godly sorrow ló máa fi sorrow ṣọ̀fọ̀. will bring them to their godly sorrow knees. náà máa fi ṣọ̀fọ̀. Godly sorrow will bring them to their knees. Second Corinthians 7 ìyẹn wà ara yìí máa ka gbogbo ẹsẹ̀ godly sorrow. Wọ́n sì máa ṣọ̀fọ̀ rẹ̀. bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí ènìyàn ti ń ṣọ̀fọ̀ fún ọmọkùnrin rẹ̀ kan Bẹ́ẹ̀ni. ṣoṣo. bẹ́ẹ̀ni. Wọ́n sì máa wà ní ìbànújẹ́. they will regret ever killing him. Bí ẹni tí ń banújẹ́ fún àkọ́bí rẹ̀. ṣebí àwọn ló sọ pé kẹ́jẹ́ ẹ̀kọ́ wà lórí wọn. They were the one that Wọ́n á said, wọlé, wọ́n á máa crucify ké, wọ́n á máa him, ké. let his blood be upon them. They will regret now. The revelation Wọ́n á ké will come. sọ́lọ́run. The revelation will come and they will cry out to God. bí ẹni takò bí ẹ bá kú máa ṣọ̀fọ̀ ni. They mourn as if they are mourning their firstborn. Of course, their firstborn. tó dédé kú lójijì. a mọ̀ pé They will mourn for their firstborn they killed. bẹ́ẹ̀ náà ṣe máa ṣọ̀fọ̀ Jésù olùgbàlà. That's how they will mourn for Jesus. sọ máa yí padà sọ́lọ́. And they will repent and ìyẹn change ni to God. eléyìí tí akọrin fi kọrin Zechariah chapter 13 verse 1. In Zechariah chapter 13, verse 1. Náà Yes. ìbùkún yóò ṣí sílẹ̀ fún Ìbùkún ilé wà. Dáfídì. Okun fẹ́ jẹ. Tí ajé ṣe yọ ẹ̀rọ ṣàmùdé nítorá mo bọ́ nínú ẹ̀bí. Mo bọ́ nínú ẹ̀bí. Bẹ́ẹ̀ni a ṣì wọn lójú láti rí i pé ẹ̀jẹ̀ Jésù nìkan ló ń wẹ nínú. Their eyes will be open to see that only the blood of Jesus can cleanse them. Iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe láti rà wá padà lọ́jọ́ mẹ́ta ìjọ yẹn náà làwọn ọjọ́ mẹ́ta náà máa fi ké. They will mourn for 3 days. Hosea chapter 6 ibẹ̀ yẹn láti sọ ètò ìgbàlà ikú Jésù ìsìnkú rẹ̀ àjíǹde rẹ̀ bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀lì ṣe máa ṣọ̀fọ̀ ọjọ́ mẹ́ta. Israel will mourn for 3 days. ọjọ́ kẹtàlá tó máa gbé wọn dìde. Ẹ wá. ẹ Ẹ jẹ́ kí ẹ yí padà sí Olúwa. ọjọ́ ìyípadà wọn nìyẹn. Nítorí ó ti fà wá ya. bẹ́ẹ̀ni. Òun ó sì mú wa lára dá. Bẹ́ẹ̀ni. Ó sì lù wá. Bẹ́ẹ̀ni. Yóò sì tún wa dì. máa kà síwájú. Lẹ́yìn ijọ́ méjì. bẹ́ẹ̀ni. Yóò sì tún wa jí. bẹ́ẹ̀ni. Ní ijọ́ kẹta. bẹ́ẹ̀ni. Yóò ju wa Bó ṣe rí dìde. gẹ́lẹ́. Àwọn ó sì wà láàyè níwájú iṣẹ́ rẹ̀. ìgbàlà gidi iṣẹ́ ìràpadà ikú Jésù ìsìnkú rẹ̀ àjíǹde rẹ̀ bọ́n ṣe máa gbé wọn jáde déwájú Ọlọ́run ìjọ yẹn ló máa ní mo ṣe mọ́ wọn lára tẹ́ bá kàwé yẹn dáadáa ikú Jésù ìsìnkú rẹ̀ lọ sí ọ̀run àpáàdì ìtumọ̀ ikú rẹ̀ lórí igi ìtumọ̀ ìsìnkú rẹ̀ ìtumọ̀ àjíǹde rẹ̀ ìjọ yẹn ló máa yé wọn ìjọ kẹta yóò gbé wọn dìde. On the 3rd day, God will overlook everything. But they are going to perceive the implications of the death, the burial, and resurrection of ọjọ́ the ilé Lord wàásù Jesus. ẹ máa wàásù nǹkan méjì yẹn ìyẹn ló máa mú gbàlà wá. Ọlọ́run gan máa ṣí sẹ́ẹ̀ lójú wọ́n á rí kẹ́tọ́rì gbàlà wọ́n á rí ikú ẹ̀ wọ́n á rí ìsìnkú ẹ̀ wọ́n á rí pé ìdájọ́ wà lórí wọn wọ́n á ké. Even the people of Israel, they will perceive the death, burial, and resurrection of Jesus. They will cry. Sọ mi dọ̀tun. That God renew me. I've gone astray.
mú àmúdọ̀tun mi dé, mú àmúdọ̀tun mi dé. Renew me, bring my newness. Kàtà ní ká lọ kéde sórílẹ̀-èdè nìyẹn. That was actually what we were asked to go and preach. Ìgbà yẹn la máa bí orílẹ̀-èdè ní ìjọ kan It is ṣoṣo. then that a nation will be born. Ìjọ ìgbàlà ńlá fún wọn. It's a day of great Ó ní orí celebration. ọkùnrin tó ń rọbí. We saw a man traveling. Ó ní a lè bí orílẹ̀ verse 7 and 8 kí kànjọ́ díẹ̀ díẹ̀ kà Bíbélì ń sọ̀rọ̀ 66 7 Kí ó tó rọbí, kó tó rọbí. ó bímọ. Ìjọ ìgbàlà Ísírẹ́lì nìyẹn. Kí ìrora rẹ̀ kí ó tó dé, Bẹ́ẹ̀ni. ó bí ọmọkùnrin kan. Ìjọ ìgbàlà nìyẹn. Ta ni ó sì gbọ́ irú èyí rí? Bẹ́ẹ̀ni Ta ló sì rí irú èyí rí? bẹ́ẹ̀ni. Ilẹ̀ lè hu nǹkan jáde ní ọjọ́ kan bí? Lọ́jọ́ kan Tàbí a lè bí orílẹ̀-èdè ní ọjọ́ kan a náà? lè bí orílẹ̀-èdè ní ọjọ́ kan. Nítorí bí Síónì ti ń rọbí gẹ́, Bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ló bí àwọn Ẹ ọmọ máa tẹ̀ rẹ̀. ń kà pé bí a kò bá tú ènìyàn bí òun kì yóò rí. Ìjọba Now you Ọlọ́run. conjoin it with the fact that except a man be born again, he can never see the kingdom. Ìtàbí nípa ti ara ni. Ìtàbí Anyone, nípa ti ẹ̀mí ni. anyone that is born So of èèyàn the gbọ́dọ̀ rí flesh is ìgbàlà, ó flesh, gbọ́dọ̀ rí and anyone that ìfọwọ́lé. is born of the So spirit is iṣẹ́ spirit. ìgbàlà kì í ṣe pé kákẹ́rò jọ sínú ìjọ. Kéèyàn rí ìfọwọ́tọ̀ Ọlọ́run ni. Tí àbá ìfọwọ́tọ̀ tó bá kàn jọ ìṣọ́ọ̀ṣì ó rí ìgbàlà. Ó gbọ́dọ̀ rí Salvation, ìfọwọ́tọ̀ Ọlọ́run. salvation has to do with divine touch in your heart. If you gather in the church without a specific touch of God in your heart, the Ó person is gbọ́dọ̀ not ríra born ẹ̀ again. kó wá rí Jésù olùgbàlà. You must see Ó yourself. gbọ́dọ̀ ríra ẹ̀ ní ẹlẹ́gbin. Ó gbọ́dọ̀ ríra ẹ̀ bó ṣe You burú. see the depravity of your life, and you come to Jesus. Òun dáa gan níjọ́ tán ìwọ dáa You níjọ́ tán shouldn't ti jọ. justify yourself or Ó come tí ì to rí Him gbàlà, with ó tí ì rí Olúwa, ó ì self-righteousness. rí, ó ì rí rárá. You've never Ó seen tí ì Him. rí rárá. You've not seen Ó ì rí Him. wà ké wájú If you rẹ̀. see Him, you wà will ké Ísírẹ́lì penitently gbéraga ju. mourn. Israel naturally Ìgbéraga wọn lẹ́yìn rí bó ṣe máa wọ́n is very wálẹ̀ pátápátá. proud, and God will drag them in the mouth. Pé ìwọ tún ṣe ènìyàn. You that is Right, ordinary Lord. man, why are you proud? Bí èṣù ló ń lọ ẹ́ ní bẹ́sẹ̀ bá You wọ́n are being lọ́dọ̀ used by the devil. Abẹ́rẹ́ gbogbo èdè tán ló sí. Look at those Àwọn ló wá wọlé tán abusive language is used against Jesus. But they will identify with Jesus now, and they will cleanse them. They will pardon ó rí náà lọ́rùn àpáàdì lóòkè. because Ó you rí have pé never been ìdájọ́ to pọ̀ pé ìdá hell. máa bá ọ tó bá gba Jésù òkè wá ké. If you perceive the calamity ahead of your not accepting Christ, you will cry unto Ewu wà Him. lórí rẹ̀, ewu wà lórí rẹ̀. There are dangers Ibi wà ahead. lórí ẹ̀ tó bá There gba Jésù. are dangers. Ìdá wà lórí ẹ̀, ìdájọ́ lọ lórí There ayé are rẹ̀. judgments against you. if Ìdájọ́ you yẹn ni Jésù wá rú. don't accept the Lord Ìdájọ́ Jesus. yẹn ló wá rú. Jesus Ibi came yẹn ló to wá rú. bear the evil and Ìdààmú judgment. orí ẹ̀ ló wá rú. He came to bear your troubles. Tó wá rò pé o lè gbanú ayé kọjá kó dọ́dọ̀ You Ọlọ́run think pẹ̀lú. you can get Ó to wá rò pé God tí without àwọn kan ò Christ? jẹ́ ká ẹ̀mọ̀ táwọn fi ń tẹ̀yìn yẹn táwọn rò pé bóyá wúrà àti fàdákà ni mò ń sọ ó ń kíláàsì báyìí lẹ́yìn kéde bá àwọn oníwàásù àwọn onípọ̀sipọ̀sipẹ́lì kan máa yí èdè padà. Ó yá You know, take your visa now and go to crashing. London. Can they go to London now? those who blesses I want their to pray for visa you. Your and, visa will come. You will go no, to London. Go to London can and those bring people go to coronavirus. London now with all their visa? They cannot. Take your visa now and go to US and meet coronavirus. They now, if you go to US, you will be welcomed by coronavirus. Wọ́n dé jẹ́ gàlagàla. Gbogbo ẹ̀tàn yẹn á kúrò ńlẹ̀. The church will bounce back. Ẹ̀yin ọmọ lọ́yìn kúrò dáadáa o. ìjọ Ẹ̀mí máa padà ti bá ń síbi sọ̀rọ̀ tó yẹ wọ́n kó bọ̀ wà. wá bá wa. They are coming to meet Wọ́n bọ̀ us. wá bá wa. Ó yá. Your visa, your China visa is ready. Ó yá tètè gba visa. People giving people wá gba visa anointing China for báyìí. visa to China and the United States. Mo ń gbọ́ bàbá Adébóyè They gan are tó ń sọ frustrated lánàá. now. Ó ní lẹ́yìn kòrónà yìí. Ó ní if it is not very important, don't travel. Ó sọ nù wàásù ẹ̀ náà. Pastor Adeboye Ó ní said that ó ní after this kòrónà máa lọ, ó situation, ní tó bá lọ. if it is not You very, only travel for very important, very important things. Stay don't at home. travel. Anointing for visa. Oh yeah, take your visa and go to India. Take your visa and now Ìfàmì go òróró fún to ìwé ìrìnnà Iraq. sí òkè òkun. Wọ́n máa gba ìwé ìrìnnà Ó rí Jésù ó wólẹ̀ wá To wólẹ̀. see Jesus, you will bow. Revelation now. Olúwa ṣí ọ níyè. May the Lord open your understanding. Olúwa ṣí ọ níyè. May the Lord open your N tó máa mú understanding. Ísírẹ́lì
Whatever will make Israel to mourn, àwọn ló le jù. Israel is, they are Ọlọ́run gan ni hardened. stiff-necked people. They are hardened people. Shout hallelujah. Hallelujah. N tó máa mú un máa sọ pé Jésù sọ nígbà tó ń lọ. Ó ní níjọ́ Jesus told them, olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní. Jesus told them that a day comes, you will say, blessed is he that comes in the name of the Lord. Matthew chapter 23, verse 37, 38, 39. Jerusalem, bẹ́ẹ̀ni. Àwọn ọ̀nà yẹn. Bẹ́ẹ̀ni. Máa kà á lọ bí tí mo lọ ò tí ì dé bẹ́ẹ̀. Yes. Bẹ́ẹ̀ni kò fẹ́. Káàwó, a ti dé yín sílẹ̀ fún ilé ahoro. Mo sì wí fún yín. Ẹ̀yin kì yóò rí mi mọ́ láti ìsinsìnyí lọ. Títí ẹ̀yin yóò fi wí pé olùbùkún lẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa. Olùbùkún wọlé olùbùkún ní orúkọ Olúwa ló ti wá àgbà iná máa wí bẹ́ẹ̀. That day they will submit orí Jésù ò wọlé. and say this. Orí Jésù ò dàtọwọ́ ẹ̀ lẹ̀. See Jesus, you will surrender. If you see him, normally you surrender. Mo tún sọ lẹ́yìn kòrónà yìí ọ̀pọ̀lọpọ̀ tá à ń bá sọ̀rọ̀ tó After fẹ́ this gbọ́ corona. wọ́n á dàtọwọ́ wọn lẹ̀. After this, they will surrender to Jesus. Má bá wọn jọ ẹlẹ́tàn tó ń. Don't mingle with deceivers. Ó ta. Don't Jẹ́ kó ní mingle. wàásù kan bá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì báyìí kó máa sọ pé your visa will come tomorrow. Kí wọ́n á fetí sí. If anybody introduces visa topic on the internet now, people will not reckon with him. Bó o pin lọ́fẹ̀ẹ́ gan máa gbà. People are even hiding. They don't want people to know that they have traveled. Even those who travel will not even make it known to other people because people will isolate Torí wọn á sá fún themselves ọ from pé him. alákòóbá ni. They will run away from him or her. A kò lọ hide. Tí o bá Go wọ́n and máa hide sá fún gbogbo himself. eléyìí nípa alákòóbá nìyẹn tí kòkòrò láàdé. Jésù ló olùgbàlà. Wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Jesus is the Savior. Jésù ló He is olùgbàlà. the Savior. Iye wọn á ṣí. Their understanding will open, We will call be it, I enlightened. call it the spirit of recognition. Yẹn lẹ́ka níwọ̀ ẹ̀nu Sẹ̀kẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. They will now recognize him. Verse 10. They will now see him and recognize him. Sẹ̀kẹ̀rẹ̀ 12:10. Yẹn lẹ́ máa fi wé ìwé ìfihàn orí kìíní ẹsẹ̀ ìkeje. Bíbélì ń sọ̀rọ̀. Yes. Sẹ̀kẹ̀rẹ̀ Èyí ó sì tú ẹ̀mí orí ọ̀fẹ́ àti ẹ̀bẹ̀ sórí ilé Dáfídì Bẹ́ẹ̀ni. àti sórí Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ni. Wọ́n sì máa wò mí Wọ́n á ẹni máa tí ṣe wọ́n ti kíni? gún lé ọ̀kọ̀. Wọ́n á máa wò mí ẹni tí wọ́n ṣe kéne. Tí wọ́n ti gún lé They ọ̀kọ̀. go to see, recognize me. This is Jesus. Jesus, you are my saviour. You can save me. Gbogbo wọn rí ìyẹn ni wọ́n sọ fún Jòhánù sọ fún gbogbo àgbáyé ní ẹsẹ̀ ìkeje pé àwọn tó gun lọ́ọ̀kọ̀ pẹ̀lú awólẹ̀ wọn rí. Those who pierce him, they will Àkókò bow yẹn nìyẹn. before him and identify him. Ọjọ́ ti wà rèé o. This is our own time. Ẹ má sọ dé inú o. Ẹni oníwàásù ẹ má jẹ́ ká mísì ẹ o. Àkókò ti wà rèé o. This is our own Tí wọ́n time. ń bọ̀ o. Their own time is coming. Àkókò tọ́lọ́ ń fẹ́ ká yérí wù rèé o. This is the time God Àkókò wants táwa to see awólẹ̀ him. rèé o. This time we should bow Tí to ẹ him. bá wólẹ̀ If báyìí. you don't bow to him now, Ẹ bá yé sọkún nígbà You ogun are àgbàdo going ni to o. mourn Bẹ́ẹ̀ with kò the rí ẹ̀kọ́ nígbà world. ogun àgbàdo ni o. during the time of Antichrist, Ẹ̀yin tó bá rí báyìí lónìí. only you that perceive him A today, fi ìpèpè yín lọ. you will be raptured. Ẹ pàdé Jésù yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún It will yín. be a day of joy. Your departure will be a Bàbá day ìyá of joy. àfihàn sílẹ̀ sínú ayé. But now you Kí are ẹ in the jẹ́ world, ìmọ́lẹ̀. so that you might be light to the Mo world. sọ lẹ́ẹ̀kan kí n parí ẹ̀kọ́ yìí. Told you, Mo ní a ṣí ìsun kan lẹ̀. a fountain will be opened. A ṣí ìsun kan There lẹ̀. will be a fountain opened. Ẹ̀ka ẹsẹ̀ mi ò jẹ́ kẹ́ka tán lẹ́ẹ̀kan. Mi ò jẹ́ kẹ́ka tán lẹ́ẹ̀kan. Zechariah chapter 13 verse 1. Mi ò jẹ́ kẹ́ka tán. Zechariah 13:1. Ní ọjọ́ náà, Ní ọjọ́ náà. ìlú kan yóò ṣí sílẹ̀ fún ilé Dáfídì Bẹ́ẹ̀ni. àti fún àwọn ará Jerúsálẹ́mù Bẹ́ẹ̀ni. fún ẹ̀ṣẹ̀ àti fún ìwà àìmọ́. Fún kíni ìsun yẹn wà fún ẹ̀ṣẹ̀ àti fún kíni o. Ìwà The àìmọ́. fountain will be opened to the house of David and Jerusalem. Àwọn tó mọ̀ tẹ́ ẹ̀ wọ́n sin, for ló sọ cleansing. pé Jésù ò lè gbanilà mọ́. Ìsun kan wà tó kún
fresh. ọjọ́ tòun tí ọjọ́ èsì mo kí ẹni lọ́ra ọmọ nínú àbí ọmọ nínú àbí. Ẹsẹ̀ Bíbélì wọ̀nyí á ní mú ṣẹ. That day, ó ń ṣẹ lọ́wọ́ lónìí. Olùgbọ́ mi jẹ́ kó ṣẹ mọ́ ọ lára o. Let it be fulfilled in your life torí today. ẹni tẹ́ ẹ̀rù tẹ́lẹ̀ ló ń bá kòrónà lọ o. Because people tó bá ń gbọ́ mi lónìí that tó you bá never ti hesitate ẹni tẹ́ die ẹ̀rù ló ń today. bá kòrónà lọ o. People that you never hesitate die with corona. Ọlọ́run kẹ́kẹ́ rí lákòókò yìí o kẹ́ ẹ̀ God bọ́ lọ́wọ́ ìwà expects you to ayérayé o. accept Him. Kì í ṣe to be kú òní free from pàtàkì the eternal ìdájọ́ death. ayérayé ní pàtàkì o. Everlasting judgment is the worst. Kí ẹ má bàa lọ síbi ìdájọ́ For yìí. you not to go there. Àkànmọ́ àgbélébù. Jesus was Àti killed. òkú rẹ̀. He was buried. Agbé èdìdé. And he Tó bá was wò ó, raised. If gbogbo you look tó unto ẹrù him, burúkú tó rù, ẹrù ìyà tó rù. all the burdens upon you will roll away. Ohun tó kú nínú ayé rẹ̀, Olúwa yóò sọ di àná. All the good things that are dead in you, God will revive. Àmúdọ̀tún rẹ̀ yóò dé. And your Àmúdọ̀tún rẹ̀ yóò dé. Your new song will Ìbẹ̀rẹ̀ come. ọ̀tún yóò ṣẹlẹ̀ sí ọ. And new things will Ìbẹ̀rẹ̀ ọ̀tún happen. yóò ṣẹlẹ̀ sí ọ. Ó wọnú ìjọ àkọ́bí. You will enter Ó into the wọnú church ìjọ of the àkọ́bí. begotten. Ó darapọ̀ mọ́ àwọn Of the ọmọ Ọlọ́run. firstborn. Amen. You mingle with the church of the Ayọ̀ firstborn. tí àwọn alàgbà wa, àwọn àpótélì wa nìyẹn, ọmọ Ọlọ́run ni àwọn ń ṣe ní. Of God now. Lórí yẹn ni ẹ̀wò irú ìfẹ́ ńlá. Look at the type of joy Bẹ́ẹ̀ ìyanu. that God loved us. Nígbà náà. Then, Isaiah chapter 44:22 kí n fi Jeremiah 5:50-20 kí n fi lè lórí ìyókù ẹ̀ máa wo nínú outline lọ́wọ́ wa nílé 44:22. mo ti pa ìwé kọjá rẹ rẹ́ Ẹ̀rí bẹ́ẹ̀ kò bí àwọ̀ sọ́mọ̀ sí ṣúdùdù. mo ti parẹ́ ti pẹ́ ibi ìfòró ìgbà tí Jésù gbàgbọ́ lórí ìtẹ́ láti ṣe yẹn. when Jesus took Àwọn ò tí ì his rí. sacrifice to the Ìwọ throne, kó orí lónìí ọjọ́ tiẹ̀ He rẹ̀. has brought it away. Mo ní ọlé òṣọjọ́ ìbínú sí i. God is not angry with you today. Òun ti parẹ́. He has brought it out. Máa bọ̀ yàlàyàlà lálẹ́ Come to yìí. Him now. Máa bọ̀ yàlàyàlà pé Come. mo dé o. I have come, Ó O ṣe bí Lord. akọrin yẹn. Bímọ. Tìrí. Just as Just as Ṣe pé mo parẹ́. I have Èmi ò rí blotted it ẹ̀jẹ̀ out. níbẹ̀. No Èmi ò more rí sin. àìṣedéédé níbẹ̀. No more iniquity. Tí ẹ̀jẹ̀ bá there. dẹ̀ ti kúrò, ibi ò lè bá ọ láyé. And once sin is taken away, Ọ̀tá no ò evil jẹ́ ọ́ can níyà. befall you. Amen. Ilẹ̀ ò ní dojú ìjà kọ. Amen. Àwọn àmì ẹ̀dùn ò ní lówó nínú ayé rẹ̀. And no say we never Jeremiah have any chapter hand in 50 your verse life. 20. bí ọjọ́ wọn ni Tẹ́ ń bẹ̀rù nígboro pátápátá. All that you Tẹ́ ń bẹ̀rù dread nígboro in pátápátá. town. Mo sọ, mo pariwo ẹ̀ lọ́jọ́ All that you dread in Ẹ̀ṣẹ̀ town. ní pàtàkì. Ẹ jẹ́ ká yọ owó ẹ̀ṣẹ̀. Let sin be removed from Ẹ your jẹ́ ká life. yọ owó ẹ̀ṣẹ̀. Let sin will be Ó ní removed. ṣe kankan nípa rẹ̀. You can't do anything about it. Ṣé ọwọ́ mi. Not the labor. It's your law. And you, no responsibility. Jeremiah 50:20.
ní ọjọ́ wọn ni Bẹ́ẹ̀ni. àti ní àkókò náà Ní àkókò. ni Olúwa wí. Bẹ́ẹ̀ni. A ó wá ìṣedédé Ísírẹ́lì kiri A ò ní rí. ṣùgbọ́n kì yóò sí mọ́. Nítòní àìṣedédé tirẹ̀ a ó wá a ò ní rí. Amen. Your own sin will not be found again. Wọ́n ní kó o má dára rẹ lẹ́jọ́. Don't condemn yourself. Ní ìsinsìnyí. You are a Christian, no more condemnation Tó o bá ti for gba you. Jésù kó a ó wá No ẹ̀ṣẹ̀ a ò ní rí. condemnation. Your sin will be found no more. Ẹnìkan ò ní ka ẹ̀sìn sí Ọlọ́run. Nobody can counter Lọ́jọ́ charge náà a ó against you. wá a ò ní rí. That day, the sin of Israel will not be Bíbélì found, àwa ṣẹ̀ mú wọn lára. and Bible will be fulfilled in their life. Ìgbà ẹni májẹ̀mú tuntun máa ṣẹ. That is the when the New Testament will be Eléyìí fulfilled in táwọn their arígbà life, lónìí. which we enjoy today. Yóò kọ òfin mi sínú That I wọn. will write my law in Inú their ọkàn heart, wọn lèmi yóò kọ sí. and I will write it in their heart. Ẹ̀ṣẹ̀ wọn àti àṣedédé wọn èmi kì yóò Your sin rántí will be mọ́. removed. Níbi tí ìdúró ìbá wà ìrúbọ fún ẹ̀ṣẹ̀. When this type of removal is, there is Wọ́n no ṣíwọ́ more ẹbọ sacrifice for tuntun. sin. They will stop Àwọn náà ní sacrificing. ṣíwọ́ ẹbọ tuntun. Cease from sacrificing. Tọ́rọ̀ bá wọlé lálẹ́ yìí kó o ké pe If Jésù the kó word lọ of God lé. comes in tonight, Àwọn cry ẹ̀ṣẹ̀ kó unto lórí orúkọ God. rẹ̀. Sin will be removed from your name. Òun múra dé ìpadàbọ̀ Jésù. You are preparing for the second coming of the Lord Jesus. Ẹ̀yin ẹni Jésù máa kó lọ. Those are the people that will be raptured Gẹ́gẹ́ bí ẹni ìrìn àpadà. as redeemed. Ọjọ́ tí Ísírẹ́lì rè This one for Israel. lórí ilẹ̀ ayé náà ti máa rí eléyìí. This will happen in this Kí Jésù world tó ṣe ìjọba ẹgbẹ́. before the millennial reign starts fully. Ọjọ́ tẹ wà rèé o. This is our own time. Òjò àròkúrò tí wọ́n nìyẹn. That is going to be their own later reign. Òjò àròkúrò tí wa ló ń rọ̀ lọ́wọ́ báyìí. Our own later reign Kódà is tí wọ́n on ṣe máa now. rọ̀ tó máa lágbára. Ours will Bóyá still coronavirus come sígan ló máa gbé in wá. a very mighty way. Maybe Bóyá this ló máa very gbé wá. situation Torí might mo ń wò pé usher in. ìjọ máa gbé náà jẹ lẹ́yìn I coronavirus. discover I am perceiving that the Bóyá church will be àkókò ìjọ set ní gbogbo on àgbáyé fire of the lọ́nà Holy máa Ghost. kó tó fẹ́ kó gbogbo àwọn ọmọ ìjọ Ọlọ́run tó bá yẹ kó gbàdá kí àkókò kèfèrí tó tán àkókò ẹ̀rí. Maybe God is going to baptize us in the liquid fire of the Holy Ghost. Òjò gbọ́dọ̀ rọ̀ lé wa lórí náà kókó There must be God outpouring can of give the the Holy church Ghost. like this to mingle with the world. Kì í ṣe bí ìrìn àjò kò jọ dẹ̀dẹ̀rìn kò jọ kí níta ń bá kiri là máa bá lọ. Kódà tó bá láwọn nǹkan tó kí wá láyà bí onígbàgbọ́ àròkúrò ìjọ àwa ń retí rẹ̀. If there is any hope we are focusing God on will still in give this it to world the church. is the baptism in the He cannot liquid be a fire. liar. He will do that for us. Today is your day. Òní lọ́jọ́ tirẹ̀ o. Today is your day. Òní ìmọ̀ lọ́jọ́ tirẹ̀. Let's bow our heads and pray. Ẹ jẹ́ àtẹríba ká gbàdúrà. Torí kò ní pẹ́ dé o, Jésù ò ní pẹ́ dé o. It will be very long. Jesus comes. Thank you, Father. Oh, sure. Thank you, Jesus. Òkun fún ẹ̀ṣẹ̀ mi, ògbìn adé mi lọ, òru ẹ̀ṣẹ̀ dédé fún ìtẹ́wọ́ gbà mí. Láti mọ̀ mí délé. Òkú fún ẹ̀ṣẹ̀ mi, òkú fún ẹ̀ṣẹ̀ mi, ó gbé adùn mi lọ, ó gbé adùn mi lọ. Olúwa ṣe dédé, Olúwa ṣe dédé. Heavenly Father, we thank you for your mercy. Thank you, Lord, because of your loving kindness. Thank you for your minister you have used. Thank you for your children you've dispersed your bread to. Thank you, Lord, for the revelation of the word. Thank you because this is our own time. And thank you because you know how to preserve your own children. Thank you because all things work out for good unto them that love you. I will thank you, Father, you never invited us for destruction or evil. We are in the world as lights. We are in the world as disseminators of your word and the gospel. Lord, we know that the situation we find ourselves in the world today, we work out for excellence unto all your children in the world, in Jesus' name. Amen.
And the purpose of delivering this message, you will fulfill in the lives of the hearers in Jesus' name. Amen. Your minister you have used, you will rekindle him with the Holy Ghost in Jesus' name. Amen. Where we need necessary adjustment, Lord, you give us grace to do so in Jesus' name. Amen. In Jesus Christ's name I pray. Amen. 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 We collect our offering before we share the grace. Òkúta ṣáni, ògbé adúlé lọ, Olúwa ṣe dédé. Oyin táwọn gbà mí o, táwọn gbà mí, láti mú mi délẹ̀. Ó ti gbé ìkóró mi lọ, èmi balẹ̀ láyọ̀ láyọ̀. Òkúta jàdá mi mọ̀. Jésù fanú gbà mí. Jésù fanú gbà mí. Láti mú mi délé. Láti mú mi délé. Òkúta aṣọ mi. Òkúta aṣọ mi. Ògbẹ́gùn mi lọ. Ògbẹ́gùn mi lọ. Olúwa ṣe dédé. Olúwa ṣe dédé. Fún ìtẹ́wọ́ gbà mí. Fún ìtẹ́wọ́ gbà mí. Láti mú mi délé. Láti mú mi délé. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah.